Ìwé Jẹ́nẹ́sísì orí 24. Dínà ọmọbìnrin Nóà tí ó bí fún Jákọ́bù sì jáde lọ láti wo àwọn ọmọbìnrin ìlú náà. Nígbà tí Ṣẹ́kẹ́mù ọmọ Ámórì ará Ífì ọmọ aládé ìlú náà rí, ó mú un, ó sì wọlé tọ̀ ọ́, ó sì bà á jẹ́. Ọkàn rẹ̀ sì fà mọ́ Dínà ọmọbìnrin Jákọ́bù, ó sì fẹ́ omidan náà, ó sì sọ̀rọ̀ rere fún omidan náà. Ṣẹ́kẹ́mù sì sọ fún Ámórì bàbá rẹ̀ pé, fẹ́ omidan yìí fún mi ní aya. Jákọ́bù sì gbọ́ pé ó ti bà Dínà ọmọbìnrin òun jẹ́. Ǹjẹ́ àwọn ọmọ rẹ̀ wà pẹ̀lú àwọn ẹran ní pápá. Jákọ́bù sì pa ẹnu rẹ̀ mọ́ títí wọ́n fi dé. Ámórì bàbá Ṣẹ́kẹ́mù sì jáde tọ̀ Jákọ́bù lọ láti bá a sọ̀rọ̀. Àwọn ọmọ Jákọ́bù sì ti oko dé. Nígbà tí wọ́n gbọ́, inú àwọn ọkùnrin náà sì bàjẹ́, inú sì ru wọ́n gidigidi, nítorí tí òun ṣe ohun búburú ní Ísírẹ́lì, ní tí ó bá ọmọbìnrin Jákọ́bù dàpọ̀, ohun tí kì bá ti ṣe. Ámórì sì bá wọn sọ̀rọ̀ pé, ọkàn Ṣẹ́kẹ́mù ọmọ mi ń fẹ́ ọmọbìnrin yín. Èmi bẹ̀ yín, ẹ fi fún ní aya, kí ẹ̀yin kí ó sì máa bá wa gbéyàwó, kí ẹ̀yin kí ó sì fi àwọn ọmọbìnrin yín fún wa, kí ẹ̀yin kí ó sì máa mú àwọn ọmọbìnrin wa. Ẹ̀yin ó sì máa bá wa gbé, ilẹ̀ yóò sì wà níwájú yín. Ẹ̀yin ó jókòó, kí ẹ sì máa ṣòwò nínú rẹ̀, kí ẹ sì máa ní ìní nínú rẹ̀. Ṣẹ́kẹ́mù sì wí fún bàbá omidan náà àti fún àwọn arákùnrin rẹ̀ pé, ẹ jẹ́ kí èmi rí oore ọ̀fẹ́ ní ojú yín. Ohun tí ẹ̀yin ó kà fún mi ni èmi ó fi fún yín. Ẹ béèrè àna lọ́wọ́ mi, àti ẹ̀bùn bí ó ti wù kí ó pọ̀ tó, èmi ó fi fún yín gẹ́gẹ́ bí ẹ̀yin ó ti kà fún mi. Ṣùgbọ́n ẹ fún mi ní omidan náà ní aya. Àwọn ọmọ Jákọ́bù sì fi ẹ̀tàn dá Ṣẹ́kẹ́mù àti Ámórì bàbá rẹ̀ lóhùn. Wọ́n sì wí pé, nítorí tí ó bá Dínà arábìnrin wọn jẹ́. Wọ́n sì wí fún wọn pé, àwa kò lè ṣe nǹkan yìí láti fi arábìnrin wa fún ẹni aláìkọlà, nítorí ohun àbùkù ni fún wa. Kìkì nínú èyí ni àwa lè jẹ́ fún yín, bí ẹ̀yin ò bá wà bí àwa, pé kí a kọ olúkúlùkù ọkùnrin yín ní ilà. Nígbà náà ni àwa ó fi àwọn ọmọbìnrin wa fún yín. Àwa ó sì mú àwọn ọmọbìnrin yín sọ́dọ̀ wa. Àwa ó sì máa bá yín gbé, àwa ó sì di ènìyàn kan náà. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá gbọ́ tiwa láti kọlà, ǹjẹ́ àwa ó mú ọmọbìnrin wa, àwa ó sì bá tiwa lọ. Ọ̀rọ̀ yìí sì dùn mọ́ Ámórì àti Ṣẹ́kẹ́mù ọmọ Ámórì. Ọ̀dọ́mọkùnrin náà kò sì pẹ́ títí láti ṣe nǹkan náà, nítorí tí ó fẹ́ ọmọbìnrin Jákọ́bù, ó sì ní ọlá ju gbogbo ará ilé bàbá rẹ̀ lọ. Àti Ámórì àti Ṣẹ́kẹ́mù ọmọ rẹ̀ wá sí ẹnubodè ìlú wọn. Wọ́n sì bá àwọn ará ìlú wọn sọ̀rọ̀ wípé, àwọn ọkùnrin wọ̀nyí ń bá wa gbé ní àlàáfíà. Nítorí náà, ẹ jẹ́ kí wọn kí ó máa bá wa gbé ilẹ̀ yìí, kí wọn kí ó sì máa ṣòwò níbẹ̀. Kíyèsí, ilẹ̀ ṣàgbàyè tó níwájú wọn. Ẹ̀yin jẹ́ kí a máa fẹ́ àwọn ọmọbìnrin wọn ní aya, kí àwa kí ó sì máa fi àwọn ọmọbìnrin wa fún wọn. Kìkì nínú èyí ni àwọn ọkùnrin náà ó ṣe jẹ́ fún wa láti máa bá wa gbé, láti di ènìyàn kan, bí gbogbo ọkùnrin inú wa bá kọlà gẹ́gẹ́ bí wọ́n ti kọlà. Tí wá kọ́ ẹran wọn àti ẹrù wọn àti gbogbo ohun ọ̀sìn wọn à ń ṣe, kí a ṣáà jẹ́ fún wọn, wọn ó sì máa bá wa jókòó. Gbogbo àwọn tí ń jáde ní ẹnubodè ìlú, wọ́n sì fetí sí ti Ámórì àti Ṣẹ́kẹ́mù ọmọ rẹ̀. A sì kọ gbogbo ọkùnrin ní ilà, gbogbo ẹni tí ó ń ti ẹnubodè wọn jáde. Ó sì ṣe ní ijọ́ kẹta tí ọgbẹ́ wọn kan
ni àwọn ọmọkùnrin Jákọ́bù méjì sì dìde, Simeoni àti Léfì, àwọn arákùnrin Dínà. Olúkúlùkù wọn mú idà rẹ̀, wọ́n sì fi ìgboyà wọ ìlú náà, wọ́n sì pa gbogbo àwọn ọkùnrin. Wọ́n sì fi ojú idà pa Ámórì àti Ṣékẹ́mù ọmọ rẹ̀. Wọ́n sì mú Dínà jáde kúrò ní ilé Ṣékẹ́mù, wọ́n sì jáde lọ. Àwọn ọmọ Jákọ́bù sì wọlé àwọn tí a pa, wọ́n sì kó ìlú náà lọ, nítorí tí wọ́n ba arábìnrin wọn jẹ́. Wọ́n kó àgùntàn wọn àti akọ màlúù wọn àti kẹ́tẹ́kẹ́tẹ́ wọn àti ohun tó wà ní ìlú náà àti èyí tí ó wà ní oko àti ọrọ̀ wọn gbogbo àti gbogbo ọmọ wọn wẹrẹ àti aya wọn ni wọ́n dì ní ìgbèkùn. Wọ́n sì kó ohun gbogbo tí ó wà nínú ilé lọ. Jákọ́bù sì wí fún Simeoni òun Léfì pé, ẹ̀yin mú wàhálà bá mi, ní ti ẹ̀yin mú mi di òórùn nínú àwọn onílẹ̀, nínú àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Pẹ́rísì. Bí èmi kò ti pọ̀ ní iye, wọn ó kó ara wọn jọ sí mi, wọn ó sì pa mí, a ó sì pa mí run, èmi àti ilé mi. Wọ́n sì wí pé kí òun kí ó ha ṣe sí arábìnrin wa bí ẹni pé sí panṣágà.